يا بقية الصالحين يا من لا يخاف في الله متلائم سلام عليك إلى يوم القيامة سلام عليك إلى يوم البشر سلام عليك يا سيدي يا شاذلي صلاة الله دوما عليك يا شاذلي سلام الله دوما عليك حسبنا الله صلاة الله دوما عليك يا شاذلي سلام الله دوما عليك حسبنا الله رسول الله يقوم وصديقون امين ولي الله صديقون awabodi la mubina adale ana makula níjọ́ tí Ìlọrin nù bàbá Sheikh Shanzali ló pe ìmọ̀nà wọ̀lú Ìlọrin èyí tí àwa gbójú bá náà ni kí wọ́n ṣe ìnáwó kí wọ́n wá pa àwọn olórin lọ́tún lọ́sì wọ́n wá kọrin títí wọ magari wọ́n kọ títí wọ ìṣáì àdálẹ̀ àná àmọ́kùnlá Sheikh Shanzali dé ó sì rẹ́sì gbogbo ẹ̀ kúrò nínú Ìlọrin ẹ̀ tún gbọ́dọ̀ ṣe mọ́ bọ́ńkálùkù ọba ṣe síkìrì ẹ̀ pẹ̀lú bàndírì yóò wá dá ibà tẹ́yìn òṣèyàwó mọ́ àdálẹ̀ àná àmọ́kùnlá ṣàríyàtàn wàdínà wàdàkùnlá màjìdìn mìíràn bí yẹ́kìnà. أولاه من وبرا أولاه من وبرا وجوارا سمينا حبيب الله ربي حبيب الله ربي شفيع المذنبين بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين. sórí tí n bá ṣe àdúrà alákọ̀ọ́kọ́ fún Malana Sheikh Shanzali rahimahullah ta'ala ni bàbá yẹn ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. wọ́n pọ̀ gan-an. sórí kéèyàn ó fa àbòsí kún. kó tún yọ kó bẹ́ẹ̀. kó tún ayọ̀ àbòsí kún bẹ́ẹ̀. billahi la ilaha illa huwa gbogbo àfa tó bá wà lójú ọ̀nà dá wà lónìí. torí pa wọn ni. tí ọba mọ Sheikh Shanzali lẹ́ni tá a ṣàdúrà fún. ó sórí ayé rẹ̀ ni. ló yí lọ́wọ́. àwọn agbẹ́jú bá díẹ̀díẹ̀ tó ṣe pé wọn kì í gbé máìkì fúru wa yìí sọ wọn pé àwa náà nísìnyí àti dàgbà díẹ̀. bẹ́ẹ̀ni bàbá. ṣùgbọ́n wọn kì í gbé máìkì fúru wa yìí níjọ́ táwọn afárá Sheikh Shanzali ni wọ́n dé ni wọ́n jẹ́ ká mọ̀ yìí pé alukurani ní bisimilahi rahman rahim innahum fitiyatun amanu bi rabbihim wazidnahum huda ayakumullah. bẹ́ẹ̀ yẹn bá ti yọ ọwọ́ ọ̀dọ́ kúò ní society wàláì kò ní sí development kankan gbogbo community tí yẹn bá ti wà tó bá ti ní àwa làgbà à ní fi tọ̀dọ̀ sí Ọlọ́run ní ò ní sí mọ́nà. ìjọ táwọn Sheikh Shanzali gbé dé àwọn yẹn ò jẹ́ wàhálà àwọn ṣẹ́ tí wọ́n ṣe ọdún mélòó Sheikh Shanzali fi pariwo dáwà yìí tí wọ́n fi irin lẹ̀ fún gbogbo àwa tá à ń bọ̀ lẹ́yìn ẹ wá bá ń béèrè pé wọn ò jẹ́ gbádùn rẹ̀ tí wọ́n fi bọ́ sọ́dọ̀ Ọlọ́run. ọwọ́ á dì rọrùn fáwa tá a bá dúró wájú kọ́lá kí fìlà àwọn náà dúró àá sọ fún un pé kò sí àá sọ̀rọ̀ wájú ẹ̀. bẹ́ẹ̀ni. ẹnìkan ló jẹ́ kí àyàwó fọkànbalẹ̀ pé kò sí nǹkan kan àfọlọ́hún. Allah. bisimilahi kul huwallahu. bisimilahi rahman rahim kul huwallahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. òde tá a wà yìí lónìí òde Sheikh Shanzali ni. adamallahu wa yata. òde wa sí ni. òde wa ni. and we free to nara tán. baba. but òní ò kì í ṣe àsùnnára. àbáwá gba olórí. adamallahu wa yata. Ọlọ́run ní jẹ́ máa padà síbú. àmín. èyí tí Olúwa ń ṣe lénìí wàláhì oríire ni fún wa. alhamdulillah. gbogbo ẹni tí Ọlọ́run bá ṣe ní aláníyàn rẹ̀ tó bá pèdè kọ́lá tó bá sọ pé wọ́n wá àwọn èrò Ọlọ́run ó fi èèyàn ránṣẹ́ sí kò tó ní fèrò ránṣẹ́ sí. ṣùgbọ́n tí fi kí gbogbo àwọn àlùfáà wa àgbà ní ìkàlẹ̀ bẹ́ẹ̀ láti bàbá wa ìmáàmù wa ní
àdúgbò wa níyà yìí. Masalasi wa dọ́gba. Kíámì lílá sí àlàyé àfárídùn. Allah. Wọ́tẹ̀ríkù lífàrídìlẹ̀ sàbímú sí tẹ́kímì.